obìnrin ni mí mo pé lọ́la obìnrin ni mí máa rìn máa ṣoge máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn máa tún ṣapá gẹ́gẹ́ èmi lọ́lùràn lọ́wọ́ ọkọ èmi ni èmi lágẹ̀lì ọmọ mi Elédùmarè ló jẹ mí èmi nìyá kó wá ẹgbẹ́ mi kò sáṣìṣe níṣẹ̀dá mi ẹ bá mi yọ̀ obìnrin ni mí mo gbé lọ́la obìnrin ni mí máa rìn máa ṣoge máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn àti ṣapá gẹ́gẹ́ èmi lọ́lùràn lọ́wọ́ ọkọ mi ni èmi láńgẹ̀lì ọmọ mi Elédùmarè ló mọ mi èmi nìyá kó wá ẹ̀kẹ́ mi kò sáṣìṣe níṣẹ̀dá mi ẹ bá mi yọ̀ o tó bá ti wà máa yan Ọlọ́run tó bá ti dá wà kó máa yọ̀ sí Ọlọ́run lọ́rùn ọmọ Ọlọ́run ni ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa ká gíọgíọ bí èdè tó já sómi ọmọ Ọlọ́run ni tọ́lá tí máa bú sáyọ̀ pé ọ̀nà iye wá sí ọkọ wá ṣẹ́fẹ́ rí rẹ̀ kábíyèsí o ìgò ṣe àwòdè à bí ọba wa ológo ògo fọ́lọ́run pariwo ògo fọ́lọ́run ògo fọ́lọ́run hallelujah ọmọ bàbá lèmi ṣe báyìí nípa ìgbàgbọ́ nínú Jésù tẹ̀rẹ̀rà ṣebí bàbá mi lónìí ilẹ̀ o kí máa ní fanda kí máa ní fanda kí máa ní fanda kí máa ní fanda ọmọ bàbá ìwọ náà wà sọ bẹ́ẹ̀ lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù ṣebí bàbá mi lónìí ilẹ̀ o kí máa ní fanda kí máa ní fanda kí máa ní fanda kí máa ní fanda jẹ́ káwọn ọ̀tá máa pẹ̀gùn kí bínúbínú máa bínú àwọn ọlọ́ni ìṣòro sọ pé èèyàn ọ̀tá mi ilẹ̀ ní ìṣòro kí pẹ̀gàn máa pẹ̀gàn kí ló kọ́ ọmọ Ọlọ́run pẹ̀lú mi èmi àti yín àní problem àní issue bàbá mi lẹ ní problem pẹ̀lú ẹ ó dẹ̀ máa dì pẹ̀lú yín mercilessly bàbá yẹn ń ṣàánú o tó bá fẹ́ tamper pẹ̀lú ọmọ ẹ̀ á dì pẹ̀lú ẹ mercilessly ọmọ bàbá lèmi o ẹ má súnmọ́ mi ọmọ bàbá ni mi o insurance Jésù cover mi ẹ̀jẹ̀ Jésù bò mí sọ pé ẹ̀jẹ̀ Jésù bò mí jàre kò sẹ́ni tó lè ta fèlèfèlè níbi tí mo wà ó ga ó ní kan sọ pé ẹni tí ò rí mi kò rí nǹkan kan o ẹni tí ò rí mi kò rí iṣẹ́ Ọlọ́run ẹni kò máa wá kiri ẹni tí ò rí mi kò rí nǹkan kan o ẹni tí ò rí mi kò rí kọ̀ọ̀kan ẹni kò wọ gógó kó lè ríran dáadáa ojúlódò hallelujah jàre God will bless you my friend olúwa máa bùkún fèmí àti ẹ lópin ọdún yìí Ọlọ́run máa jẹ mí àti ẹ lójú bẹ́ẹ̀ ni ó máa yà wá lẹ́nu lórúkọ Jésù àmín.